Good morning, ladies and gentlemen. Good day to everyone. You are highly welcome to the Math and Physics Technology channel. Today, we want to check on chemistry, but not math and physics. What did you want to do today? We want to look at the oxidation number in chemistry. How are we going to calculate oxidation number? To start with, don't forget that you need to subscribe, you need to like and share whenever you are opportune to watch this channel. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa kí ẹnìkọ̀ọ̀kan pé a tún káàbọ̀ sí ìkànnì Math and Physics YouTube channel. Lónìí, a fẹ́ gbìyànjú a fẹ́ wo chemistry díẹ̀. Ó lè jẹ́ pé physics àti math ò ní ìpìlẹ̀ wa, but a tún fẹ́ ní ká tún jọ wo chemistry. Kí la fẹ́ wò nínú chemistry? A fẹ́ wo oxidation number, tí wọ́n tún máa ń pè ní oxidation state. Orúkọ mìíràn tí a lè pè ní oxidation state. What do we call this and how are we going to define it? You are highly welcome this morning. Oxidation number, otherwise known as oxidation state. A sọ pé tí wọ́n bá pè ní number, wọ́n lè pè ní state. Báwo ni wọ́n ṣe wá ń ṣe? Nípa nídìí níbẹ̀ ni pé kí ni wọ́n pè ní oxidation state, kí ni wọ́n pè ní oxidation number. It can be defined as a charge. It can be defined as a charge that an atom has. It can be defined as a charge that an atom has. Or you can say that what? It is a charge that atom of an element has, as it is ion. As it is ion. Or you can say that a charge that appears on an atom, or which an atom have when combined with another atom. When combined with another atom. Ó dáhùn sọ ní pé oxidation state tàbí ká pè ní oxidation number. Ó ní àwọn ìwò kan tí àwọn ẹ́límẹ́ǹtì kọ̀ọ̀kan tá a bá kọ lẹ̀ fún wa tó ní. Tàbí ká sọ wípé nígbà tí a bá mú ẹ́límẹ́ǹtì méjì papọ̀, gẹ́gẹ́ bí eléyìí tá a sọ fún wa. Ẹ́límẹ́ǹtì wo ni? A lè ní hydrogen as an element, a lè ní chlorine as an element. Tá a bá wá da méjèèjì papọ̀ yẹn, orí ọ̀fẹ́ kan táwọn méjèèjì fi lè dúró tira wọn, tá a fi lè pè wọ́n lórúkọ wọn tí inú ọwọ́ fi dùn, òun là ń pè ní oxidation state tàbí ká pè ní number. Ìgbìmọ̀ sọ pé ó lè jẹ́ charge ní ìwò tí àwọn ẹ́límẹ́ǹtì kọ̀ọ̀kan máa ń gbé lé orí. Charge ó yàtọ̀ sí valency. Valency ni yóò máa wà nísàlẹ̀, charge ni yóò máa wà ní òkè. Làbí sọ wípé it is a charge that atom of an element has, as it is ion. Or tó bá appear nígbà tí a bá dá nǹkan bíi méjì papọ̀, ìyẹn là ń pè ní oxidation state. Now, ìtafẹ́ lónìí ni pé báwo la ṣe ń calculate oxidation state? Ó la fẹ́ mú wá fún wa. Báwo la ṣe calculate ẹ̀? Ọ̀nà méjì ló gbà. A ní àwọn kan tó jẹ́ pé positive ni wọ́n, àti ní àwọn kan tó jẹ́ pé negative ni wọ́n. Bọ́n ṣe ń calculate oxidation state ò ní àdènà pẹ̀lú. Principle ẹ̀ pọ̀ gan, àmọ́ torí pé a ò lásìkò, a fẹ́ wò pé báwo la ṣe calculate ẹ̀ tó bá fún wa. Ọ̀nà mélòó mo ní wọ́n lè fún wa? Ọ̀nà méjì. Ẹ jẹ́ ká wo ọ̀nà àkọ́kọ́ tí èèyàn fi lè calculate oxidation state. They said calculate oxidation number of, all these are positive number. Positive, what do I call it? I call it positive compound. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú kékeré kan wá. Wọ́n fún wa ní H2SO4 la máa ń pè H2SO4. Wọ́n wá ní ká calculate oxidation number of mọ́kọ́ síwájú ẹ̀. A jẹ́ pé oxidation number of S ló la fẹ́ wá báyìí. Oxidation number of S kò ní wọ́n ní wá.
oxidation number of S tí wọ́n ní àwa yìí, kí ni S wa? Sulfur ni. A ní hydrogen, a ní sulfur, a ní oxygen. Yóò ti lọ máa wà nínú orí wa wípé gbogbo ibi tá a bá ti rí hydrogen, torí wípé mono ni wọ́n, plus ni ó gbé sórí. Gbogbo tá a bá ti rí hydrogen, 1 lòun mọ̀ jẹ́ ní tiẹ̀. Gbogbo ibi tá a bá ti rí oxygen ní títí ẹ̀, òun mọ̀ jẹ́ -2. That is oxidation state or number of hydrogen will be 1. Oxidation state of oxygen will be what? -1. Àyàfi o tí wọ́n bá dé inú ibì kan ni wọ́n pè dá yàtọ̀. Àmọ́ ní tó pọ̀ jù tá a mọ̀ jù ni pé oxidation state of this one is 1. Eléyìí máa jẹ́ -2. Àyàfi tí wọ́n bá dé inú àwọn ibì kan òní wọ́n tó lè change. Àmọ́ ọ̀pọ̀ ọgbà kò táwọn máa ń jẹ́ ni. Wọ́n wá ní ká find the oxidation number of this. Kí la lò nínú ẹ̀? Ó ní pé àmọ́ S ní títí ẹ̀ báyìí, a wà ní let oxidation number of S be X like this. Àwa bẹ̀rẹ̀ sí gbé. Àmọ́ ká tó lọ nínú ẹ̀, ṣé ẹ pé compound kò ní negative kankan tó gbé lókè, kò gbé nǹkan kan sókè. Gbogbo ìgbà tó bá ti rẹ́ ní compound, wọ́n bá ti lè kọ́ fún ọ báyìí, gbogbo total oxidation number wọn 0 ni máa ń jẹ́ o. Gbogbo ìgbà tó bá ti rí compound báyìí, oxidation number wọn tàbí oxidation state compound tí wọ́n kọ yìí 0 lòun ó máa jẹ́. Kí ni mò ń sọ? Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé hydrogen yóò máa jẹ́ 1 ní títẹ̀. A jẹ́ pé mo ní 1, kí ló gbé sí ìdí? Méjì, yóò jẹ́ 2 into 1 plus kí ni mo fẹ́ find the oxidation number of sulfur. Sulfur ní mi ìmọ̀ ní títí ẹ̀, mo ti ní kó represent X, màá gbé X síbẹ̀, plus mo tún ní kí ni níbẹ̀ o? Oxygen. Wọ́n dẹ̀ ti sọ fún mi pé oxidation state of oxygen is -2. Àgbé -2 yẹn síbí. Then kí ló náà gbé sídìí? Ó jókòó lórí 4, a fi multiply 4 ni. Mo ní gbogbo àwọn tó wà níbi pátá wọn lọ máa equal sí kí ni o? 0. Compound yìí a máa pè ní positive tó pé kò gbéwò kankan lérí ní títí ẹ̀. Example of positive nìyẹn. Tí wọ́n bá ti lè kọ́ any compound fún wa báyìí, gbogbo oxidation number wọn sọ algebraic sum ẹ̀ máa jẹ́ 0. Algebraic máa jẹ́ 0. Internal wá yẹn which is sulfur tó lágbè síbẹ̀. Torí pé wọ́n ti ṣàlàyé fún wa oxidation number ilé òní ò fi ṣe é dùn tí ó fi ṣe é pè lẹ́nu dáadáa. Ẹ má gbàgbé o, ẹ̀dá mọ̀ pé hydrogen is 1, oxygen is -2. 2 times 1, 2 plus X kan wá minus times plus minus 2 times 4, 8 is equal to 0. Our collect like term will be given us as eléyìí máa jẹ́ 0, eléyìí máa wá síta yóò di +8, èyí máa lọ bá yóò di -2. And at the end of the day, ẹ má gbàgbé pé epsilon wá, our X will now be equals to 8 minus 2. Kí ni ó fún wa o? Kí ni ó fún wa? That is +6. That is +6. Òun ló fà á tó jẹ́ pé tá a bá fẹ́ pé tó wà níbí, a ní tetra 4 yìí oso sulfate 6 acid. Nǹkan fi ń pè mí. A jẹ́ pé oxidation number of sulfur is equal to what? 6 in H2SO4. The oxidation number of sulfur in H2SO4 is equal to 6. It's equal to, when they ask you to find oxidation number of sulfur in H2SO4, bá ti tíyìn ní gẹ́lẹ́ tí ó sì rí bí ṣe láti ọkàn bá mi lọ báyìí. Ìyẹn jẹ́ àkọ́kọ́ níbí. A tún lè mú mi wá tí wọ́n tẹ̀lé pé ká gbìyànjú ká tún wò èrò tó ní míì tí wọ́n lè fún wa pé ká tún wò. Ẹ̀kọ́ mo jẹ́ pé positive là ń ṣe lọ́wọ́. Ẹja tún wò mí, òun tún lè jẹ́
Na2 SO4 a lè ní Na2 CH2 Cl2 wọ́n á ní ká gbìyànjú ká sọ chlorine tí chlorine ní àbí carbon wọ́n ní kí ni oxygen state ti carbon nínú bí oxygen state ti carbon tó ní wọ́n ní ẹwà náà bí tiẹ̀ wọ́n fún wa lélẹ̀ náà CH2 Cl2 wọ́n ní ká wá oxygen state ti carbon. Kí ló oxygen state ti carbon tó ń gbọ́mọ fún wa níbí ní títẹ̀ ẹ má jẹ́ àgbàgbé mo sọ fún wa pé hydrogen ó máa jẹ́ +1 kí ni chlorine ó máa jẹ́ ní tiẹ̀ nígbà tá a mọ̀ chlorine ó máa jẹ́ -1 hydrogen ó máa jẹ́ +1 a jẹ́ pé eléyìí nìkan la mọ̀ a wá sọ pé let oxidation state ẹ má gbàgbé oxygen state náà ló jẹ́ oxidation number let oxygen state of carbon equals to x a wá sọ pé x plus hydrogen mélòó ní méjì yóò jẹ́ 2 × 1 àbí plus chlorine mélòó ló wà bí 2 ọ̀nà lọ jẹ́ -1 nínú ìta nílẹ̀ fúnra yìí tó bá ti lè kọ compound báyìí gbogbo yóò máa jẹ́ 0 ìta ní gbogbo yóò máa jẹ́ nù a jẹ́ wípé tá a bá ti mélè yóò jẹ́ x plus 2 × 1 2 2 × -1 that is -2 equals to 0 a jẹ́ pé tá a bá ti mú x tá a bá kó méjèèjì jáde èyí yóò jẹ́ -2 èyí yóò jẹ́ +2 simply means that x equals to 0. The oxygen state of this one is equal to 0. The oxygen state of this in this place is equal to 0. Àtúntẹ̀síwájú ká tún wò níbòmíì example 3 nígbà tí wọ́n tún fún wa ní CO2 tí wọ́n wá ní pé ká tún wo C náà àti pé C wọ́n tún béèrè níbí nínú bí n tiẹ̀ nísìn wọ́n ní C equals to what? C equals to 0 pé yes they said C equals to what? C equals to 0 there. We have CH2 and we have Cl2. That is what they give it to us there. Yes, C equals to 0. That is C they asked us to find out there. Maybe wọ́n tó fún wa ní CO2 wọ́n tún ní ká find the C náà jáde àmọ́ sí àìpẹ́ pé eléyìí tá a bá mọ̀ yẹn tán ní ká find ẹ̀ yẹn a mọ̀ fi represent kíni o. Let C be what? Let oxidation state of C be what? X. Àbí? And therefore we have X plus eléyìí méjì lónìí but it's of our oxygen state of this one is going to be -2 orúkọ àmútọ̀run wà tiẹ̀ nìyẹn and then everything equals to 0. nígbà táwa mú báyẹn x 2 multiplied by -2 tó jẹ́ -4 everything equals to 0. níwọ̀n ìgbà tó jẹ́ pé x equals to what? +4. x equals to what? +4. a jẹ́ pé oxygen state of carbon nínú bí yóò máa jẹ́ kí ni 4 wọ́n fi máa ń pè ní carbon 4 oxide ní a fi ń pè ní carbon 4 oxide yẹn kàyín sí tẹ́ pé nínú bí n sì máa ìṣẹ́rò ló jẹ́ ní carbon jẹ́ ń bí but nínú ilé ó jẹ́ 4 a jẹ́ pé yóò máa ní ṣe nínú definition kan sọ fún wa appears ní definition kan sọ fún wa ni pé appears yóò máa appear nígbà tó bá ti combine mọ́ another atom charge tí ó máa appear nígbà tó bá ti combine mọ́ another atom
òní ọ̀sọ̀ ohun tó orúkọ yìí máa jẹ́. Ibi láti ní sulfur nísìnyí ó jẹ́ 6 níbí. A tún lè lọ wónú ibòmíì tó jẹ́ pé sulfur wa ò ní jẹ́ 6, oxygen state rẹ̀ ò ní jẹ́ 6 tí ó ti lọ jẹ́ nǹkan mìíràn. Ẹ jẹ́ á gbìyànjú káwo òun náà nígbà tí eléyìí ti lọ́n ti tẹ̀ káwo ibi tí sulfur náà ti lè jẹ́ nǹkan mìíràn. Ẹ jẹ́ á wò nínú example 4 wa ká sọ wípé wọ́n fún wa ní H2S wọ́n wá ní ká tún find the sulfur náà ń bí. Kí lọ gẹ́gẹ́ sí ti sulfur wa tí ọmọ jẹ́ ń bí nígbà tá a ti mọ̀ pé hydrogen wa is what? +1 àbí? Our hydrogen is +1. Nǹkan kan sì ni pé a ní 2 into 1 plus S àmọ́ half represent S wọ́n ní gbogbo rẹ̀ máa jẹ́ 0. Gbogbo compound yẹn algebraic sum of it is going to be 0. Àmì lè òun la gbélẹ̀ méjì lélẹ́yìí jẹ́ a lè ti mọ̀ pé +1 lòun 2 yìí ọlọ́mọ times oxidation number rẹ̀ 2 times 1 2 plus x equals to what? 0. Tá a bá ti collect like times our s is going to be -2. It's going to be what? -2. A jẹ́ pé sulfur tó lè jẹ́ -2 bí. Nínú tẹ̀ka tá a ṣe kí ló jẹ́ o? +6. Nínú tẹ̀ka yẹn ló fi jẹ́ +6 ó ti yé. Nínú ti bí ó ti lọ jẹ́ -2. Ṣàtìrí bó ṣe rí wá yẹn. A jẹ́ pé àwọn tá a rí tó jẹ́ element yẹn tí wọ́n bá ti darapọ̀ mọ́ compound sí ó ní wọ́n ṣe máa ṣe kí ni olórúkọ ó ní àwọn oxidation state tí wọ́n máa yàtọ̀ yẹn là ń pè ní variation in oxidation state ní abala oní positive yẹn. Náà tá a bá fẹ́ wò ó dáadáa tá a bá tún fẹ́ wò mí tá a bá tún ní pé ká tún wò mí example 5 ẹ̀wọ́ lè náà wọ́n ní ká calculate oxidation state in Cr2O7. Wọ́n ní ká calculate the oxidation state of Cr. Kí ni wọ́n ń pè ní Cr? That is chromate. Chromate ni wọ́n ń pè ní Cr. Chromate. Wọ́n ní ká sọ oxidation state chromate nínú bí fún wa. Ìyẹn látún ti ní látún ti wo nǹkan mìíràn. Kí la fẹ́ ti ṣe lè àìgbébò la ti fẹ́ ṣe tàbá wọlé báyìí K2Cr07 ẹ̀wọ́n gbàgbé tí mo tọ́ fún wa lẹ́ẹ̀kan pé tàbá ti hydrogen is what? +1. Bẹ́ẹ̀ náà ló ṣe aṣọ wípé potassium is also a what? +1. Potassium is also a what? +1. Ó ti mú náà sórí báyẹn. Mélòó potassium la ní? Méjì. A sọ pé 2 into 1 plus ṣáàmọ́ chromium àmọ́ òní wọ́n ní àwa a sọ pé kó jẹ́ x. Mélòó chromium ni wọ́n fún wa ń bì? Méjì. Òní ọlọ́mọ fún wa ní 2 into x. 2 into eléyà àmọ́ òní wọ́n ní àwa a sọ di x pẹ̀lú ti di x ń bì. Mélòó la ní ń bẹ̀? Méjì. Potassium sọ fún wa òní ò máa jẹ́ +1. Oxidation state of potassium is +1. Mélòó ẹ̀ wọ́n fún wa? Méjì. Ó ti di 2 times 1 plus oxygen mélòó la ní? Méje. A dẹ̀ ti sọ pé oxidation state of oxygen ní títí ẹ̀ is what? -2. Gbọ́dọ̀ há wọn yẹn sórí èèyàn gbọ́dọ̀ mọ àwọn yẹn sórí ní títí ẹ̀ téèyàn gbọ́dọ̀ ní láti lọ síbi téèyàn gbọ́dọ̀ tún máa ṣe wòwé lẹ́yìn. Oxidation state of oxygen is -2 àmọ́ tó bá dénú àwọn ibì kan yóò padà mọ́ change but -2 gangan ní 99% of oxidation state of this one. Then mélòó rẹ̀ la ní? Méje. Yóò máa gba -2. Then everything equals to what? 0. Ó ti sọ fún wa pé gbogbo compound yìí algebraic sum of it will be equals to 0. Tó bá ti jẹ́ pé ó ní positive tí ò gbé wo kankan lérí ẹgbẹ́ kò sí wo kankan lórí ẹ̀. Now 2 times 1 2 plus 2 times x 2x minus times plus minus 7 times 2 14. Everything equals to 0. Okay, what do we need? Collect what? Like times. Tá bá ti collect like times báyẹn a jẹ́ pé 2x wá máa dá dúró gbogbo àwọn yòókù máa lọ sí
ìta. Tẹ́lẹ̀ bá dé ta kí ni ó dì? 14. Tẹ́lẹ̀ bá dé ta kí ni ó dì? -2. And at the end of the day, we have 2x equals to, tabari ilé ìfò mẹ́ kí ni ó kù? 12. I divide both sides by 2. This will cancel this, and we have x equals to 6, which is +6. A jẹ́ pé chromium yìí 6 ni ó máa jẹ́. Tá bá ní àpètánsìn, yóò máa jẹ́ potassium. 7 lélẹ̀ yóò di hepta. Potassium hepta oso dichromate 6. Bí wọ́n pè nìyẹn. Potassium hepta oso dichromate 6. Pẹ̀lú ọ̀lọ́pọ̀ báyìí. A jẹ́ pé orúkọ tí ó sì máa jẹ́ títí ẹ̀ náà. Kò tí pé bàbá ní pé nígbà tá àti ìmílẹ̀ ká pè báyìí yóò jẹ́ potassium hepta oso dichromate ní tá pè nù torí pé àti ìmọ̀ oxidation state ẹ̀ gangan. Pẹ̀lú àwọn tí wọ́n mọ oxidation state ẹ̀ kò ní ó mú wa láti fi pò tí ó fi dùn dáadáa. Potassium hepta oso dichromate 6. Ẹ jẹ́ pé orúkọ àmútọ̀runwá tiẹ̀ náà ẹ jẹ́ pé 6 ni. Orúkọ àmútọ̀runwá tiẹ̀ tó ní 6. Orúkọ àmútọ̀runwá oxygen -2. Orúkọ àmútọ̀runwá potassium +1. Orúkọ àmútọ̀runwá hydrogen +1. Ìyẹn gbọ́dọ̀ máa mọ àwọn yẹn níjẹ́. A jẹ́ pé chromate náà sìn tàbá ní a ṣe àjẹpá àti lè get ẹni yẹn. Kí yẹn jẹ́ lórí kíni o, lórí àwọn tí à ń pè ní, lórí àwọn tá à ń pè ní kíni, lórí àwọn tá à ń pè ní àwọn tí ò gbé wò lérí. Àwọn tí ò gbé wò lórí, they were positive compound but not negative. They were positive compound. Now nígbà tí Ọlọ́run ti wá ní pé ká rí àwọn wọ̀nyí ṣe tá a dẹ̀ ti rí wọn bí wọ́n ṣe rí yẹn, a jẹ́ pé kò sí irú compound tí wọ́n lè fún ọ. Irú èyíkéyìí tán yìí ká ń yọ kúrò ńbẹ̀, irú àwọn mẹ́tọ́ọ̀dù yìí òun ló gbà tó fi ṣe. Má gbàgbé o, mo sọ fún wa hydrogen +1 ni ó jẹ́. Àmọ́ tí hydrogen bá ti lọ combine mọ́ another compound tó lọ di hydride àbí lọ di metahydride, oxidation state hydrogen gbọ́dọ̀ change o, yóò di -1. Tí oxygen náà bá ti lọ papọ̀ mọ́ nǹkan kan míì tó bọ́ sínú peroxide tó ti ń lọ di H2O2, oxygen ò ní jẹ́ -2 mọ́ o, òun ò change, yóò di kíni, yóò ní another oxidation state. Láìtọ́ wípé àwọn oxidation state yẹn wọ́n máa ń vary. A lè ní from +1 to 7 gbà míì to 8. I think to 7 should be the maximum. Will be the maximum oxidation state tá a lè ní àwọn area yẹn. Mo rò pé pẹ̀lú example tá a ti ṣe yìí kò sí compound tí wọ́n lè fún ọ nígbà tí mo ní o fi bí compound mẹ́ta lẹ̀ tí wọ́n náà tó lọ gbìyànjú tó ṣe. Then you can just give me the answer on my comment section. But before I leave today, let's quickly check on the negative compound as well. Ẹ jẹ́ á wò nípa negative compound náà, ká wo àwọn díẹ̀ nínú ẹ̀. Táwa tí wàá wò onígbàgbọ́ wípé jamb ló fẹ́ kọ, WAEC ló fẹ́ kọ, onígbàgbọ́ wípé oxidation number or state tó náà ti di àfihẹ́yìn tí eégún ti sọ nìyẹn. Ẹ jẹ́ á wo negative compound, ìyẹn jẹ́ example 6, ibi negative ẹ̀ táwọn bá lọ. Irú negative o là ń sọ, onígbà tí wọ́n fún wa ní, wọ́n ní what is the oxidation number of Cr2O7 2-. Wọ́n wá ní kí ni oxygen number of Cr. Example negative ni. Àyẹ̀pọ̀ yóò gbé nǹkan lérí báyìí. Àyẹ̀pọ̀ ti ní wo. Àwọn tàkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe yẹn ṣẹ̀mọ̀ pé kò ní wo ní tiẹ̀. Èyí ti gbé wo lérí. Ìwo tó wá gbé lérí yẹn, rules tó wà ń bí nílé. Any moment you have a compound that having a negative like that, the negative power it carries will be the sum of the algebraic. The sum of the algebraic of that element will be equals to the charge it carries. Kí là ń sọ? Ohun tí mo gbọ́n láti sọ ni pé ìwo tó wì ó ní gbogbo ń tá a bá rò papọ̀ ń bí yóò máa equal sí wo yẹn. Àkọ́kọ́ yẹn kí la ní yóò máa equal sí 0. A ní gbogbo tẹ̀kan tá a kọ́kọ́ ṣe kí la ní yóò equal sí 0 lòun máa equal sí. Àmọ́ tí sìn tá a fẹ́ ṣe
òun ò gbọdọ̀ equal to 0. Kí ni ó máa equal sí? Ìwo tó bá ti gbé lérí. Ọyẹ jáwò wọ́n ní ká find the chromium àbí àwọn àgbẹ̀ pé let the Cr oxidation state be what? Let oxidation state of Cr is X. Is what? X. Mélòó láti ní? Méjì. Tí ó wà lọ jẹ́ 2x plus 7 into, wọ́n gbàgbé oxidation state of oxygen is what? -2. Àbí? Then everything equals to -2. Bó ṣe ní tó bá ti gbé lókè òní ò mọ̀ jẹ́. Tó bá ti lè kọ 2 tán fi minus sẹ́yìn rẹ̀ as a charge, it means what? -2. Charge tí eléyìí bá ti gbé lérí òní ò mọ̀ jẹ́. Charge ẹ̀dẹ̀rin. Charge tó gbé lérí nìyẹn. Àjẹ́ pé charge tó gbé lérí yìí òní gbogbo àsọmọgbé eléyìí agbègbè tá a bá ti rò pọ̀ bí yóò máa jẹ́. Kò dàbí ìtẹ̀ kan tóun ò gbé wò lérí gbogbo yóò máa jẹ́ 0 ní tiwọn yẹn. But níbí tó bá ti gbé lérí ni yóò máa jẹ́. Ó yẹ jẹ́ àti lọ 2x plus 7 times this ó máa fún wa ní -14, which is going to be equal to -2. Àti síta 2x is equal to eléyìí dáhùn -2 plus what? 14. And we have 2x to be equal to 12. We divide both sides by 2. This cancel this. S equals to +6. Ṣé gbàgbé nígbà tá a gbé K2 Cr2O7 wá? Ìgbà tá a ṣe òun lẹ́ẹ̀kan, kí náà la gẹ́ẹ̀tì? 6. Àjẹ́ pé chromium yẹn 6 ní oxygen state ẹ̀. Ẹ̀pọ̀ náà ló tún jẹ yọ́n bí. Àwọn negative nìyẹn. Yóò máa gbé nǹkan lérí ní tiẹ̀. Ẹja tó wù mí ìyẹn jẹ́ example 7. Òun náà tún ní we should find the oxidation number of MnO4 raised to power minus. MnO4 raised to power minus. Wọ́n ní ká find the kíni o. Wọ́n ní ká find the oxidation state ti Mn. Oxidation state ti Mn. Kí láti find oxidation state ti Mn ní o? Mo ti sọ fún wa. Wà ní kí Mn yẹn lọ represent A or B or C or Y or X, anything. Kálíbì sọ pé Mn ní oxidation state of Mn to represent A. Màá ní A plus oxidation state of oxygen is already -2. Mélòó ló gbé lérí? 4 ni. Mo ní kí lè kó represent A, mi fẹ́ lo experiment tiẹ̀. Then if oxidation state of this one could represent A plus this one is already -2, but ọmọ mẹ́rin ló ní -2 times 4 gbogbo wọn lọ rí pọ̀ sí. Kí ló gbé lókè o? Minus yẹn means -1. Wọ́n á ti lè kọ -1, it means -1. And at the end of the day màá ní A equals to A minus times plus minus 2 times 4, 8 is equal to -1. Àbí? Then láti bí o lè collect like times. Màá ní A equals to -1 plus 8. -1 plus 8 simply means that A equals to +7. C equals to +7. Ibẹ̀ láti máa ní manganate 7. Then wọ́n ti ní manganate 7. Manganate 7. Ibẹ̀ láti máa ní K2 MnO4. Láti ní manganate 7. That is the oxidation state of manganese is 7. The oxidation number of manganese is 7. The oxidation state of manganese is 7. Kátó mi, kátó lọ. Atúmọ̀nìkan náà, that is example 8. We're now to talk about we should find the oxidation state of CO3 to minus. CO3 to minus. We're now going to find the oxidation number of carbon. Oxidation number of carbon. Bó láti find oxidation number of carbon. Mo sọ fún wa eléyìí tá a mọ̀ yẹn á represent unknown number kan. Àbí let carbon be what? Be X. If carbon be X, yóò jẹ́ plus kí ni oxidation state of oxygen? -2.
then wà ní -2 mélòó ló gbé lérí mélòó ló jókòó tì mẹ́ta wà gbé síbẹ̀ then everything equals to kí ni ìwo rẹ̀ tó rù -2 ni ìwo tó rù ó wà gbé síbẹ̀ carbon la mọ̀ oxygen state of it is what -2 àmọ́ ẹ̀mélòó ló ṣẹlẹ̀ ẹ̀mẹ́ta that is ọmọ mẹ́ta ló bí ń tiẹ̀ gbogbo wọn lọ mọ equals to power tí wọ́n gbé pọ̀n which is -2 I have x minus times plus minus 2 times 3 6 equals to -2 then we collect like that and we have x to be equals to -2 plus 6 s equals to plus 4 s equals to plus 4 a jẹ́ pé the oxygen state of carbon in CO32 minus is 4 oxygen state of carbon in CO32 minus is 4 that is how to calculate the oxidation state of negative compound how to calculate the oxidation state of negative compound. Let me solve one more and then we put a dot for today. I'm solving one more for today. Therefore, you also you try your best. Then number 9 as an example for today. The number 9 says that we should find the oxidation state of iron in this complex compound. You see, the answer we should look for the word. Whenever you see a compound like this, it means it's a symbolic of complex compound. That is symbolic of complex compound. Whenever you see something like this. For us now to see this now. Now for us not to see this. Tomatile fún wa lélẹ̀ báyìí. You know that a complex in one can find the oxidation state of this one in this place. Remember, is also a negative compound. That everything we are calculating here must equal to -4. Now let's go. Let the oxidation state of iron be what? X. This is going to be X, Abby, plus Cn tó wà níbi kí ló kọ tán pé wọ́n ṣe central nervous system o títí Cn tó wà níbẹ̀ yẹn ò la máa ń pè ní cyanide. Why did I call it cyanide? Ò ní wọ́n ń pè cyanide ò ní cyanide and then Cn it carries charges of -1. It carries charges of -1. Simply means that oxidation state of it is -1. Oxidation state of it is what? -1. And then from here, so far we don't know this one, Abi. Ó ti wà nílẹ̀. Mélòó lè bí òbímọ mẹ́fà? A wá dọ̀ pé 6 into -1 because -1 is this one. Then everything equals to what? Everything equals to -4. Everything equals to what? -4. Because nǹkan méjì ló wà níbí, and that's all. And from here you have x. This one is -6. That is -6. Abi? Everything equals to -4. And at the end of the day, you collect what? Like times. X equals to -4 plus 6. X equals to plus 2. X equals to plus 2. X equals to plus 2. If X is plus 2, simply means that the oxidation state of iron is plus 2. You are